ṣẹ́ẹ́rì lórí ọ̀rọ̀ Yorùbá nation ṣé èèyàn máa ń ṣàgbára kẹ́ ẹ àwọn kan tí kówó jọ wọ́n ti ń fún lára àwọn Yorùbá nation ìjà ńlá máa tó ṣẹlẹ̀ láàrin wọn kọ́ba má tètè sọ̀rọ̀ kí gómìnà má sọ̀rọ̀ ṣe é pé agbèjà àtẹ̀wọ́dá ọkọ̀ òfurufú dúró náà. irọ́ o. tí mo mọ̀ fẹ́ fó lè ṣe ọlọ́run ló máa ṣe nǹkan ẹnìkan òun gómìnà òun ààrẹ òun ọba àgbáyé ààyò ọba ti dòmìnira. kókó ẹ̀ nìyẹn. àbálọ àbábọ̀ wa òpin ọ̀rọ̀ náà ta gbọ́ rè pé Yorùbá nation ti dúró ṣùgbọ́n ẹ̀ máa wẹ́ lómìn tán sì ń pọ́nlé ní Yorùbá òrí ó ti lọ gbowó. tójú ó sì tì. ọlọ́run ọlọ́run sọ mí ọlọ́run wá ní pé kí n rán pé kàn lọ ra ẹyin kan wá. ẹyin adìẹ mo mọ ìbéèrè mo mọ pé ẹyin adìẹ ti di àrè rèé ìlú yìí ti dá gan ọlọ́run má yẹ kí wọ́n sọ pé ó bàjẹ́ o 300 naira ọgọ́rùn-ún mẹ́ta. ó ràn ra ẹyin mi kẹ. ẹyin adìẹ. ẹyin adìẹ. wọ́n rà gbọ́n kan mi ní ẹ̀ẹ́sẹ̀gbẹ̀rún kan dín sílẹ̀ mẹ́wàá. bẹ́ẹ̀ 900 àgbọn tí ò gbó tí ó kékeré nù. ọlọ́run wá ní ẹgbọ́n wọn ọlọ́run sọ mi. kí ló wí. ọlọ́run kí n kojú àpáta ẹ̀ ń bá wojú àpáta ẹ̀. ọlọ́run ní Yorùbá rẹ àpáta ẹ̀ o. Yorùbá nation làpáta ẹ̀. yáwọn ìdìtẹ̀ lábẹ́lẹ̀ rẹ̀ yín. yáwọn ẹlẹ́sìn ìfẹ́ paná kìrìsìtẹ́nì fẹ́ paná Yorùbá nation rẹ̀ rúnra gbọ́n. ok. ó mọ ọlọ́run pé kí n ṣe. kí n fọyín má pàtà. kí n là má pàtà. kí ló wá ṣẹlẹ̀ ó dúró digbí. mi sọ máa dúró gbàyè mi gọ̀ ń bá lẹ́yìn má pàtà. ọlọ́run yóò fọ́ yanyan kẹ́ ọlọ́run yóò fọ́. mi yàrá èèjà kí ipa yìí ẹ̀yin ẹ̀ pé ṣé mo lọ wéṣọ owó mi kẹ́. mo tún má gbọ́n ọlọ́run aṣòdì sí Kristi ìrírẹ́dì bá ọlọ́run ṣe pé wọ́n mìíràn àwọn ará àgbọ̀n yìí ṣé wọn pé kò ṣe é fọmọ orí wọn kí n fọ èyí Jésù ra àpáta kí n fọ àgbọ̀n mọ́ nbálà àgbọ̀n mọ́ olóòtú. bàbá. yóò tú wẹ́wẹ́ ṣáàgbọ̀n tú wẹ́wẹ́. ẹ má. tó ọmọ Yorùbá ẹ tí gbọ́ nǹkan kan adájọ́ má sí asọ̀rọ̀ máyẹ̀ bírú wọn bá sọnù ẹ̀já wá wọn àní kéèyàn ó sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ òun nìyẹn ọmọlúàbí kódà òun nìyẹn ọmọ ẹ̀yìn Ọlọ́run wòlíì Olódùmarè. ẹ tún wá gbọ́ tuntun látẹnu bàbá wa bàbá Máṣokúnmọ́ bàbá aládùúrà Ìtàróhùnbí James tí gbogbo èèyàn mọ̀ sí Máṣokúnmọ́ lónìí. ẹ má gbàgbé nínú fídíò wọn tí wọ́n ṣe láìpẹ́ yìí wọ́n ní ìjì máa jà pé àwọn rí ẹ̀jẹ̀ tó ń fò káàkiri tó ń ṣàn àtọmọdé àtàgbà ó mà ṣẹlẹ̀ ọjọ́ mẹ́ta sí àkókò yìí bàbá sọ nǹkan kan lórí òkè tá à ń gbìyànjú wípé tó bá tó rí àsìkò yìí la gbé síta tá a mọ̀ pé yóò tètè ṣẹlẹ̀ tí wọ́n ní kí wọ́n gbàdúrà ẹ wá gbọ́ kí ló tún wá kàn báyìí ẹ gbọ́ ewu wo ni ká tún máa retí Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá àtàtà gbogbo ẹ̀yin olólùfẹ́ orílẹ̀-èdè Yorùbá tẹ̀ ń pariwo pé tó Yorùbá nation la fẹ́ ẹ wá gbọ́ o ẹ jẹ́ kí bàbá mi olóyè Sunday Adéyẹmọ gbọ́ bó ṣe ń lọ o ẹ má ṣàì jẹ́ kí bàbá wa Professor Banji Akíntóyè ọmọ sílẹ̀ yìí ẹ jẹ́ kí gbogbo àgbáyé gbogbo ọmọ Yorùbá àtàtà kí wọ́n gbọ́ o lórí ìkànnì yìí ẹ wo bí bó o ṣe ń wo ètò yìí nígbàkigbà tó bá dọ́dọ̀ ẹ má jò dúró lọ́dọ̀ wọn nìkan kó o sì rí i pé o farabalẹ̀ wò ó dáadáa kò sí torí nǹkan kan míì àǹfààní tó wà ń bẹ̀ ni pé yóò ṣe ọ́ lóore torí bàbá pè wá sáwọn àkíyèsí ohun tá a gbọ́dọ̀ kíyèsí ẹ má sì gbàgbé pé bàbá yóò kì í sọ àsọtẹ́lẹ̀
kó má wá sí ìmúṣẹ àyàfi tẹ́ni tọ́kàn bá ṣe àtúnṣe o. Bàbá ti sọ nípa ikú lágbájá pé lórí ogun ilẹ̀ yóò àwọn ayé máa fẹ́ pa á, ó máa wáyé bẹ́ẹ̀. Bàbá mà ti sọ pé ká máa retí àwọn agbésùmọ̀mí oríṣìí míì, káwọn olùkọ́ àdá nǹkan kan là ń gbọ́ tẹ́lẹ̀, káwọn míì ò tó jáde wá. Ẹ gbọ́, bàbá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ kìlọ̀ pé ìlú yìí yóò rí báyìí, ìrẹsì báyìí ní ó rí, ẹgbẹ́ yìí tí wọ́n ń ta ẹdìyẹ báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, àṣejákulẹ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Bàbá má sunkún mọ́ sọ ìdí àtọ̀nà àbáyọ. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin mùsùlùmí kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe, ẹ bọ́ bí ẹ wá gbọ́ tiyín náà. Ẹ gbọ́, ṣàríà ń bọ̀ wá, ṣàríà wá, kìrìsìtẹ́nì ni ó jọba, adáhunṣe lónìí, gbogbo ẹ̀ ó ń bẹ bí lónìí. Gbogbo ẹ̀ ni bàbá kó mẹ́rù pé bá a ṣe ń wọnú ojú tá a gbójú sókè tá a ń wo ọdún tuntun báyìí, nǹkan báyìí ni kíran Yorùbá ó máa retí àti gbogbo àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, pé nǹkan báyìí ó sì dé dandan. Àwọn ewu tó wà ń bẹ wá pọ̀ jù àti ọ̀nà àbáyọ ń bẹ ṣá o, tẹ́ ẹ bá farabalẹ̀ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Olóyè Sunday Adéyẹmọ, bàbá Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe báyìí bá wọn dáwọ́pọ̀, ẹ wá gbọ́ tuntun eléyìí lágbára. Ẹ ti ń gbọ́ àsọtẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú, ìdánilójú eléyìí tún yàtọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ń fohùn sí fídíò yìí nínú ilé, ẹ bá mi like ẹ subscribe tó bá jẹ́ gbà àkọ́kọ́ tó bá channel yìí pàdé rèé, bá ń subscribe sí channel yìí kó o lè bá a máa rí i gbọ́. Ara Pavilion TV náà ni, ẹ gbọ́ mi dáadáa, Pavilion TV ni. Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí wa, ẹ mọ̀ pé àwa ẹgbẹ́ ẹ̀ṣà ìròyìn wá bá yín, ẹ wá bá wa rí i pé ẹ pín, ẹ jù ú sí èyí tẹ́ ẹ lè kọ́ọ̀tì, tẹ́ ẹ máa jù sí TikTok, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ lọ́gán, lórí kíni, kí àwọn ọmọ Yorùbá ó lè mọ̀ wípé nǹkan ń bẹ. Ẹ̀yin tí ẹ wà ní diaspora, bàbá máa sọ nǹkan kan pé ìjọba abẹ àti ìjọba Nàìjíríà ó ṣe àwọn nǹkan kan. Ẹ wá gbọ́, ẹ farabalẹ̀ wò ó dáadáa, kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ jẹ́ ń fohùn sí i nínú ilé, àmọ́ ẹ má gbàgbé, ẹ subscribe sí channel yìí, ẹ kọ́mẹ̀ntì, kẹ́ ẹ máa pariwo orílẹ̀-èdè Yorùbá lẹ́ẹ̀lẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá la fẹ́, pẹ̀lú àdúrà fún àwọn aṣíwájú pé ọdún tá à ń lọ mú yìí a gbọ́dọ̀ kó olóko ẹrú. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ ń fohùn sí nínú ilé òun rèé. Ẹ bá ń pè bàbá, ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ káàbọ̀ o, ẹ kú ilé o gbogbo àgbáyé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú ilé o. Adẹ́kọ̀ akúpalẹ̀mọ́ ọdún àní fọ̀fọ̀ṣọdún o. Àmín àṣẹ. Bàbá, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù èèyàn gan bà mí. Tọ̀, nínú fídíò yìí tó lọ, níbẹ̀ lẹ ti sọ̀rọ̀ pé ìjì ọjà. Mo wí báàkẹ́ mi ìjì máa jà, mẹ́mí máa sọnù. Ìjì máa jà. Ìjà ìjì kò ìjà, atẹ́gùn lè ṣì ń fẹ́. Ìjì ìjà. Kẹ́ ẹ̀ bá ṣe ń tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kẹ́ ẹ̀ bá ṣe ń tọ́, kẹ́ ẹ̀ bá ṣe ń tọ́. Kẹ́ ẹ ṣe ń yẹ lásìkò yẹ kẹ́ ẹ ṣe. Kéṣekéṣe rẹ̀ ṣì ń rí kẹ́ ẹ. Kéṣekéṣe náà rí. Káṣakáṣa ń bọ̀ bàbá kéṣekéṣe. Ẹ̀mú kẹ́ fi ń kọ̀wé báírò. Kẹ́ má kọ̀rọ̀ mí lẹ̀. Ẹ lè pè mí lájà Ìgbò nígbà ò bá yá ẹ mọ̀ pé mẹ́rin ṣájà Ìgbò. Wo Olódùmarè sọ mí rè mú wí. Wípé kì í ṣe kí wọ́n sọ pé jágbó ṣùgbọ́n yóò yé wọn. Ayé wọn lọ́la. Ọ̀la lè pẹ́ jù. Kán àbájọ ń da, kán jẹ́ kó kálukú máa lọ. Orí
òjò àtẹlẹgùn àjọ òjò àtẹgùn o. ojú ó tẹlẹ́gùn yóò tẹ́gùn. àtẹgùn o. olúwarè wíwá mi o òjò àtò lórí àtọmọ ẹ̀yìn o. mo wí tèmi ìjì ńlá ń bọ̀ o. Bàbá bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ sí náà ni àmọ́ ìjì tó jà yìí ibi tí ìjì yìí ti bẹ̀rẹ̀ tó ti dé tó wá dé tó lọ yìí ó ṣe díẹ̀ láàárín àwọn Ògo Ọ̀la. ààrẹ wọn mọ̀ kẹ́ wọ́n mọ̀ báwo. ìjì bẹ̀rẹ̀ lè Fáráò nílùú Egypt ń bọ́ ibi tó ti bẹ̀rẹ̀. orí àwọn ọmọdé ní lóòótọ́. ibi tó ti bẹ̀rẹ̀ kó dààfin. ó máa tó dààfin kẹ́. yọ wọ ààfin lọ. àrẹ̀jẹ̀ bẹ́ẹ̀ rí pé ààfin ó wà fún. ọwọ́ fírì. ṣé kò ti ń súnmọ́ ààfin. àbí òun bá mú ìyàwó ọba. ìyàwó ọba àjẹta. ìyàwó ọba ẹ̀ níṣẹ́ kì í ṣe ìyàwó ọba. ìyàwó ọba náà nítorí orúkọ ìyàwó ọba náà ní tí sì ń gbé káàkiri. lórúkọ ọba parẹ́ lára rẹ̀ náà. ẹ̀rọ o. àbí pé kí ṣánṣán yẹn ń ṣe ìkẹ́. ẹ̀yin ọba ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí kòbókòbó. ẹ padà sílé. bẹ́ẹ̀ bá padà bẹ́ẹ̀ bá máa kú ẹ máa kú. bẹ́ẹ̀ ò dẹ̀ padà ẹ máa kú ẹ máa kú o. ṣùgbọ́n ẹ ṣe ń tọ́ lásìkò ìtọ́. kí wọ́n ṣe wọ́n tọ́ lásìkò. mo ṣe ń kígbe ọlọ́run rè rán mi o. torí lẹ́yìn tọmọdé àwọn ọmọ kéékèèké ìbá ṣẹlẹ̀. ó kó àwọn olóṣèlú sólóṣèlú. àjì máa jà kàn bá ó dìgbà wọn bá ṣe ń tọ́. ṣègbà Fáráò yọ ọ̀dà ọmọ Ísírẹ́lì. rélẹ̀ Íjíbítì tó sinmi. ìgbà náà ni. àánú yìí ṣe mí mo sọ mí kó bá dojú ẹ̀ mọ́ ní àwọn èèyàn bá gbèjà Yorùbá wọn á máa fẹ́ máa gbé wọn. bẹ́ẹ̀ ni àbí mẹ́sàn-án bá. ẹ sọ bẹ́ẹ̀ ẹ sọ bá. ààrẹ mo wí ẹ mi kó bá débi góńgó ìgbé ara bá ń kàn kó lóòótọ́ bá ń dún kànran kó ń dún kànran kára bá kàn nírọ́ àfẹ́ lágbára kẹ ṣùgbọ́n kò lè jẹ́ o. kò lè jẹ́. ṣẹ́ẹ́rì wọn lè di erin mọ́ ibi tó ń sin ẹran wọn lè ti erin mọ́bẹ̀. rárá. wọ́n tẹ̀ lè tì mọ́bẹ̀ yóò ṣọ̀hàn lè mú so. wọn ò lè mú so. ẹgbẹ́ kan sókùn mẹ́rin lẹ́sẹ̀ kan máa fọwọ́ àpàkiri kí gbogbo ayé rí kẹ ìjì ń bọ̀. eléyìí tí ń jà yé tán. ààrẹ ṣe bẹ́ẹ̀ ògo wẹrẹ ọ̀làrán ń pàdánù. rí ẹni máa kú ẹni máa yè. ṣe gbogbo ọmọ Ísírẹ́lì rèdélẹ̀ lè rí. tẹ́lẹ̀ṣẹ̀ bá dẹ̀ ń jìyà kán wí. wọ́n ló lódodo. ebi rè ń pa àwọn èèyàn o. ebi ní ń pa wọ́n. ebi rè ìjọba ìfi ń pa àwọn ọmọ Ògo Ọ̀la o. yúùtù rè lídà tó lọ́la. bẹ́ẹ̀ni. àwọn yúùtù náà rán ń pa yìí o. ẹ jẹ́ kọ́mọ kékeré wá sọ́dọ̀ mi. Jésù wí ń tiẹ̀. òun rè mí bẹ́ẹ̀lì wí Jésù bóun kẹ́pẹ́ ẹ̀gbà ti Jésù. kíkàn mi. àwùjáre aláwùṣẹ́ kò ní ìwáwì dánú. ẹ máa parọ́ ń ṣó. ìrọba ń lọ lógún ọdún jọ́kọ̀ yóò tọ́ bá dìde wùyà báyìí. ìjọ náà ní ọba. àbò tọ́kẹ́ abárọ́kẹ́. bàbá ẹ sọ nǹkan kan fún wa nígbà tá a wà lórí òkè ní bíi ijọ́ mẹ́ta ó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ọjọ́ Sunday ìjẹjọ ìṣẹ̀lẹ̀ sì ṣẹlẹ̀ ní ìjọ́ Wednesday ó túmọ̀ sí pé ìjọ́ kẹta ẹ sọ fún àwọn èèyàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. mo wí wọn lórí òkè. mo wí wọn lórí òkè. ní ẹ jẹ́ ká gbàdúrà o ìjì máa jà o. àwọn ọmọ kékeré rò máa fi síwájú o. ẹ sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. àwọn kékeré rò máa fi síwájú o. kí táwọn ọmọdé bá lọ tán ó máa ka àwọn olóṣèlú o. tọ́. ẹ múra yín olóṣèlú o.
ṣé ẹ mọ̀ pé ebi kò pa ẹyin Eh, àrí ayo náà máa pààyàn. ayọ̀ a máa pààyàn Ẹ̀hẹ́. nǹkan méjì rè ń jẹ́ kéèyàn lágbára ẹ mọ̀ Àwọ̀ ọmọ. mẹ́ta wà owó Owó. ipò Ẹ̀hẹ́n. òṣì Òṣì. Tọ̀. ọlọ́run máa kó òṣì tá wá Àmín. ìdájọ́ ọlọ́run wa lẹ́yìn táwọn ìforígbé yìí kọ́lọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ re ẹ mọ̀ pé ọlọ́mọ mẹ́ta wà nù wọn Bẹ́ẹ̀ni. ṣé wọn ní gbàgbé ìjọba Bọ́lá Tinubu ìjọba bàbá yìí ìjọba dáadáa Wọn ò ní gbàgbé. ààrẹ ọba ẹmú wí ìmí ọba ìṣẹ́gun dérúfù ọ̀hún ní gbàgbé rẹ̀ yìí dẹ̀ ṣe rúfù dẹ́gàn ọ̀hún ní gbàgbé rẹ̀ kẹ́ Wọn ò ní gbàgbé ẹ̀. ọ̀rí ẹni ṣú sí ṣọ́ọ̀ṣì àtẹni tó kù. Tó bàbá ọ̀dà nítorí àsìkò ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ yìí ilé Pavilion TV ló jẹ́ tẹlifíṣọ̀n station Yorùbá àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí lórí pé àwọn mùsùlùmí nínú Ṣakí ni wọ́n fẹ́ fi ṣàríà lọ́lẹ̀ wọ́n sì ní ààfin Aláàfin tìlú Ọ̀yọ́ gangan ni wọ́n ti ṣe. ẹ bá àbùkù kìwẹ́ ní kékeré. Àbùkù báwo. ọ̀rẹ́ máa wòran mo kọrin kan yẹ níjọ́sí mi ò ń gbóná ọlọ́mọ ò mọ ọmọ o òmò ó máa tó ṣẹlẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀. ẹ má lọ yẹ ọ̀rọ̀ mi wò kẹ́ mélòó máa jẹnu màlúkì máa pé yọkùdù mi ò rìn eégún abúlé wa o mi ò ń gbóná ọlọ́mọ ò mọ ọmọ o ohun ọ̀rẹ́ ọlọ́run ìdáwálé mẹ́ta sáfẹ́ sọ pé kò gbọ́ àbáṣọ fẹ́ sọ pé orí rẹ̀ kú àbògọ́ kí má sọkún mọ́ bá gọ̀ ṣọ́lọ́run gọ̀ ó tún wà. ní kíkó jọ máa kó ara wọn jọ ṣe nípasẹ̀ ọlọ́run gbogbo àwọn ìsọ̀rọ̀ erémọdé ránṣẹ́. Bàbá invitation card ti jáde déètì ti wà ń bẹ̀ ibi tí wọ́n ó lò ó ti wà ń bẹ̀. à ń pàna kódà gbélé ń tàṣẹ ọ̀rọ̀ káàdì. kíjọba Ọ̀yọ́ máa wòran k'Aláàfin Ọ̀yọ́ máa wòran. Aláàfin ti kú àti ìjọba. ṣèbí ilé wọn wà níbẹ̀. àbójú ń fọ́ kí kòtòkó rẹ̀ sọnù. nǹkan ló ń ṣe rẹ̀ ká wo. orílẹ̀-èdè Yorùbá ṣe ti Ìgbò. kò yé wọn ni. èdè ṣe ti Haúsá. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mọ́rò kójọ sílẹ̀ Yorùbá o. mẹ́wàá sọ̀tàn mẹ́bàtàn wáyé. mẹ́wàá ń ṣe lálùdé. nídà ń ṣe kí lórúkọ kọ́ ọmọkùnrin. Ládì Àbáàsì. Ládì Àbáàsì mẹ́kàwé mẹ́kọ̀tàn. ìwọ̀n Olúwa bá sọ mí rè mò ń sọ. mẹ́ta Ọlọ́run dá wà Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ni. ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ láwo. Gẹ́gẹ́ bí àgbàlagbà ṣé ká sọ wípé kí torí ẹ̀sìn náà ni àbí ìjàlá. àti iṣẹ́ ẹ̀sìn owó ránṣẹ́ iṣẹ́ owó ni. iṣẹ́ owó ránṣẹ́. Bàbá wa ẹ kú ohùn. àwa rí ohun. ẹ̀yin àgbà náà lẹ ní ilé tó bá dilẹ̀ ibẹ̀ náà ni ewúrẹ́ sáwọ̀. àrò ìbádìlẹ̀ rẹ di ẹ̀yìn síkẹ̀. àrò téèyàn dáná sí. mọ́ dáná sí adìyẹ ayé ṣe mú ní mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn afọbajẹ lọ́yọ̀ọ́ àti gbogbo ibi ilẹ̀ Yorùbá. tọ̀yọ́ yìí tẹ̀ ṣe pàtàkì jù lásìkò yìí. ṣẹ́ẹ́rí tọ̀yọ́ yìí dá padà rèé kẹ́ bá ń wí wọn Ìgbòho àbẹ̀tẹ́lẹ̀ o. dá padà owó bàbá Ìjẹ̀bú. kàn dá owó padà o. ẹni bá gbàbẹ̀ tẹ́lẹ̀. torí Ọlọ́run fẹ́ jà lọ́yọ̀ọ́ o.
kó má bàa jẹ́ ọmọ kékeré máa tún á máa forí kó Olúwa sọ fún ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́ ọlọ́gbọ́n olóye rè yín o ṣùgbọ́n ẹ̀bùn kì í jẹ́ kéèyàn ríran o. gómìnà gan wà ń bẹ mọ̀ pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ìjọba báyìí nísìnyí ó gbọ́dọ̀ fọwọ́ sí. ń bá wùn jọba rèjọba ń ṣe ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Bẹ́ẹ̀ni. Lọ́fíìsì wọn. Bẹ́ẹ̀ni mọ́ṣáláṣí wà. Mọ́ṣáláṣí wà níbẹ̀. Bẹ́ẹ̀ni. Àbí kò sí. Ó wà. Àwọn ẹgbẹ́ wọn rè máa wàásù. Bẹ́ẹ̀ni. Àwọn ẹgbẹ́ wọn rè máa wá rọ́ wáàsì. Ǹjọ́ ọlọ́dẹ bá sọ fún ẹnu ṣọ́lé ẹ̀ òun lálàá. Táwọn kò fẹ́ fi ṣẹlẹ̀ rè ẹ̀. Ó fẹ́ fi ṣẹlẹ̀ àbí? Ẹ jẹ́ kí ló má pààrọ̀ fún rọ̀. Ẹ̀yin afọbajẹ àti gómìnà yín àwọn ààfin ìgbélẹ̀ Yorùbá dúró rè yẹn o. Kẹ́ bá jẹ́ kẹ̀jẹ̀ tálẹ̀. Kẹ́ bá jẹ́ mo sọ níjọ́sí ní wọn wá ṣe wọ́de kan mí kẹ́ bá jẹ́ kẹ̀jẹ̀ tálẹ̀. Bẹ́ẹ̀ni. Ìgbà ẹ̀jẹ̀ dẹ̀ tálẹ̀ mẹ́ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ní tá à ń péré ti tálẹ̀ o. Ẹ máa retí èsì. Ẹ máa retí èsì o. Àwọn náà rí. Mo sọ mí ọ̀gá onídìbò. Mo sọ nígbà yẹn kẹ́ mi kó ṣọ́ra panko pín ń bọ̀ o. Bẹ́ẹ̀ni. Ìgbà wọn kò dẹ̀ gbọ́ tèmi. Àbí? Ṣé kò dé? Ọkà mọ́ ọ. Ọ̀rí. Gómìnà Ọ̀yọ́ gómìnà. Ṣèyí Mákindé. Àtàwọn afọbajẹ ẹ má sọ̀rọ̀ yín di Fáráò àtẹ́rọ́dù o. Orí àwọn ọmọ kéékèèké máa já o. Ọlọ́run kì í gbé bí rúdúrúdú o. Bẹ́ẹ̀ni. Mo wí Ọlọ́run kì í gbé bí rúdúrúdú. Bàbá má sọkún mọ́ sọ tirẹ̀ o. Ọ̀dà. Tó bàbá wa ẹ kú ohùn. Ó jàre bàbá wa. Lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ là ń sọ̀rọ̀ nípa kí wọ́n fi ọba Ọ̀yọ́ ẹ ti ní kí wọ́n fi jẹ. Wá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ ìyẹn Yorùbá nation. Bàbá sọ̀yà ìsọ̀tàn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tá a sọ tá a ìjánu ń bẹ̀. Kórókóró ra dẹ̀ rọ fáàdì tíkẹ́. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá kí ni ká máa retí láti látọ̀dọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè. Ṣẹ́ẹ́rì lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ṣé èèyàn máa ń ṣàgbára kẹ́ ẹ? Àwọn kan tí kówó jọ wọ́n ti ń fún lára àwọn Yorùbá nation. Ìjà ńlá máa tó ṣẹlẹ̀ láàrin wọn. Láàrin Yorùbá nation ìjà ńlá máa tó ṣẹlẹ̀. Ìjà kẹ̀. Bọ́rọ̀ Ọlọ́run wí mi o. Ẹni bá pààrọ̀ kò ní délẹ̀ múṣẹ́ débi tó ń lọlẹ̀ lè rí o. Àwọn Ọlọ́run kò bá rán mí sọ o. Ṣé kí Sunday Igboho ṣe dúró kó ṣe kí kó má yàlé o. Jẹ́ kó ṣe gírí o. Ńṣe ni kó ṣe gírí. Kó má yára lé. Kó mọ́kànlé. Bí ẹ gbọ́ gìrì ẹ mà sá o àwa la gbọ́ gìrì afàyà àlàyà. Wọ́n ti ń kó ọmọ ra o. Wọ́n máa dájàlẹ̀ láàrin wọn. Wọ́n dájàlẹ̀. Yàyà dẹ̀ gbóná. Ṣùgbọ́n Yorùbá nation ti lọ. Iṣẹ́ mẹ́mọ́jọ́. Mo wí yín ní àyọ sọ̀rọ̀ lọ́jọ́sí. Bẹ́ẹ̀ni. Ni ó ṣe ò máa dàbí olè lóru. Ọ̀rẹ́ èèṣẹ́ náà nílọ kéde ẹ̀ nílùú bòmí o. Orílẹ̀-èdè iná wọn máa ti kéde ẹ o. Yí kẹ́kẹ́ dẹ̀ máa pa mọ́ rẹ́rẹ́ wóró lẹ́nu. Báwa. Lórílẹ̀-èdè yìí náà láti pariwo ẹ̀ síta. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí wà. Tí Kìrìsìtẹ́nì bá lóun fẹ́ lélégún wọlé ṣòun tanra rẹ̀ jẹ. Lélégún bá kí Mùsùlùmí bá lóun fẹ́ gbá Kìrìsìtẹ́nì wọlé ṣòun tanra wọn jẹ. Orí ẹni dá ojú lè ṣaláì ríran ni. Láyé.
Yorùbá nation ti dúró ẹ̀yin bá lágbà bọ̀ tẹ́lẹ̀ gbogbo ọlọ́tẹ̀ yẹn wọ́n máa gbélẹ̀ gbígbẹ́ wọ́n kọ́lé láàárọ̀ ò máa wó lálẹ́. bí wọ́n bá kọ́lé láàárọ̀ yóò wó lálẹ́. Ọlọ́run rè tẹnu mi sọ̀rọ̀ ará Òkò kì í fọ́n ṣàpọ́n alẹ́ kẹ́ ọmọ Ẹ̀gbá rèmí ọmọ Ẹ̀gbá tí ń gbóhùn rà kékàkà lójú ogun. Bàbá àwọn èèyàn wa tí wọ́n wà nílùú òyìnbó ẹ ti sọ àwọn nǹkan kan ṣáájú mo fẹ́ kẹ́ ẹ sọ síta fún wọn nípa ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí àwọn ará wa ṣẹ́rí ẹ̀yin wà nílùú òyìnbó ẹ fọkàn balẹ̀ o kó bá yá Olúwa ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà máa sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìlú òyìnbó kán má fúnyàn níwèé ìrìnnà mọ́. Ká má bàa sá lọ kó nù yà. Ká má bàa kúrò nù yà. Tọ́. Wọ́n máa tún sẹ́yìn wa lọ́hùn mọ́lé. Lọ́ba tán. Wọ́n máa ṣeré ẹ o. Kẹ́níwèé 15 wọ́n fẹ́ dà yín láàmú. Ṣùgbọ́n Ọlọ́run wí mi pé ẹ̀yin wà nílùú òyìnbó. Ṣé ká dúró gírí o? Kẹ́ mọ́kànlé. Ààbò Ọlọ́run wà tó ìdájú lórí yín. Báwo Ọlọ́run wí mi ìjọba Nàìjíríà máa sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìlú òyìnbó. Mélòó dárúkọ pé ìlú báyìí èyí sí mo mọ̀. Mo mọ̀ Ṣàpọ́n. Mo mọ̀ Láfẹ́nwá mo mọ̀ Tòkù. Bẹ́ẹ̀ni. Mo mọ̀ Bárà mo mọ̀ Mídá. Àwọn bí mo mọ̀ rẹ̀ mo mọ̀ Wódé mo mọ̀ Ṣìhún. Mo mọ̀ Jùrákẹ́. Àwọn ìmọ̀mọ̀ rẹ̀ o mẹ́mọ̀ lú òyìnbó. Ọ̀dà ẹ tún sọ̀rọ̀ kan náà lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀ ẹ ní ẹ béèrè ìbéèrè kan ní 20 ọdún sẹ́yìn. Báwa mo bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà ìgbàgbọ́ ládùúgbò wa lábúlé wa lẹ́kọ̀ọ́ níbí. Ní Olúwa sọ mi pé ìjì máa jalẹ̀ ilé onígbàgbọ́ o. Wọ́n fẹ́ paná gbàgbọ́ rẹ ẹ̀yin bàbá yìí ṣé ó máa ṣeé ṣe pé wọ́n ní kó má sí kírísítẹ́nì mọ́ o. Àwọn bàbá náà kò fún mi lésì o. Ìyẹn 20 ọdún sẹ́yìn sásìkò tá a wà yìí. 20 ọdún rẹ̀ mo ti bébí o. Ṣùgbọ́n ó ti wá àti wọ́n fún yín lésì àti wọn ò fún yín lésì tí ò máa jọ. Lẹ́rùn orí òkè ya lọ. Ọdún ní orí òkè Ìṣàbọ̀ l'Abẹ́òkúta. Mo tún gbọ́rọ̀ ẹ̀wà síwájú Ọlọ́run mo sì Orímọ́ládé tún ọ̀la ṣe. Ọlọ́run Alfred Akíntóbi Àjàyí Ọlọ́run bàbá mi Adébáyọ̀ Àkàndé. Mi ọ̀rọ̀ yẹn tún fìran rẹ̀ hàn mí yìí. Ọlọ́run rẹ̀ yọ́n máa dìde. Wọ́n máa fẹ́ paná oní kìrìsìtẹ́nì. Wọ́n máa fẹ́ kàn Jésù máa gbèlèbù lẹ́ẹ̀kejì. Ìbá rẹ̀ ni wọ́n ń ṣe yìí. Ẹ mọ Ọlọ́run sọ mí. Ọlọ́run wá ní pé kí n rán pé kàn lọ ra ẹyin kan wá. Ẹyin adìẹ ìbéèrè mo mọ̀ pé ẹyin adìẹ ti di àrè. Ìlú yìí ti dá gan-an Ọlọ́run má yẹ kí wọ́n sọ pé ó bàjẹ́ o. 300 naira 100. Ó ràn ra ẹyin mi kẹ. Ẹyin adìẹ. Ẹyin adìẹ. Wọ́n ràgbọ́n kan mi ní ẹ̀ẹ́ṣẹ̀gbẹ̀rún kan dín sílé 10. Bẹ́ẹ̀ 900 àgbọn tí ò gbó tí ó kékeré nu. Ọlọ́run wá ní ẹgbọ́n Ọlọ́run sọ mi. Kí ló wí? Ọlọ́run kí n kojú àpáta ẹ̀ ń bá wojú àpáta ẹ̀. Ọlọ́run ní Yorùbá rí àpáta ẹ̀ o. Yorùbá ní ìṣọ̀lá àpáta ẹ̀. Yáwọn ìdí tẹ̀lábẹ́lẹ̀ rẹ̀ yín. Yáwọn ẹlẹ́sìn ìfẹ́ paná kìrìsìtẹ́nì fẹ́ paná Yorùbá ní ìṣọ̀lá rẹ̀ rúnra àgbọn. Ok. Ó mọ Ọlọ́run pé kí n ṣe. Yí kí n fọyín má pàtà. Kí n là má pàtà. Kí ló wá ṣẹlẹ̀? Ó dúró digbí. Mi ń ṣò máa dúró gbàyè mi gọ̀.
ǹbá lẹ́yìn má pàtà ọlọ́run yóò fọ́ yanyan kẹ́ ọlọ́run yóò fọ́ mi yàrá èèjà kí ipa yìí ẹ̀yin ẹ̀ pé ṣé mo lọ wéṣọ owó mi kẹ́ mo tún má gbọ́n ọlọ́run aṣòdì sí Kristi ìrírẹ́dì bá ọlọ́run ṣe pè wọ́n mi àwọn ará àgbọ̀n yìí ṣé wọn pé kò ṣe é fọ́ mọ́ orí wọn kí n fọ́ èyí Jésù ra àpáta kí n fọ́ àgbọ̀n mọ́ ǹbá làgbọ́n mọ́ o olóòtú bàbá yóò tú wẹ́wẹ́ ṣàgbọ̀n tú wẹ́wẹ́ yakata pátápátá ẹ má tanra yín jẹ Jésù ti dúró ànábì ti dúrò ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ti dúró kálukú wà láyé ẹ̀ ní kóńgáàkù wà lórí àwọ̀ ẹ̀ kó ní ṣẹ̀ṣẹ̀ má bò nígbàgbọ́ kó nígbàgbọ́ má bò lè má lé ojú sọmọ yẹn táwọ ṣe bá ọ̀run ra ń lọ ẹni bá ń lọ́rùn apá àdẹ̀jẹ̀ kó má lọ́rùn apá àdìgẹ. àṣà àwọn dọ́hùn rí ni. mẹ́mọ́ o ọ̀nà ìsọ̀gbàdé bẹ̀. kò yé mi. ọ̀nà àlùjọ náà ọ̀nà paradíṣe mọ́tò ṣé bọ́ọ̀sì náà wẹ̀. ó lè jẹ́ aeroplane. àbọ̀kọ̀ ojú omi. àbọ̀kọ̀ òfurufú. àwọn ìsìn lọ bàbá mi lọ é padà wá. bàbá tèmi náà ti lọ ìyá ti lọ. Adébáyọ̀ Àkàndé ọmọ lásán tí bàbá mi ń ẹ̀mí náà. òun náà lọ. ó lọ é ìpadà kò rí ibi padà. ìyá mi jẹ́ nẹ́tí ọlájírè lọ ọmọ gbọ̀ngàn olúfẹ́ arọ́gọ́dì májà ó lọ kó padà. lè sí nkú yìí ń padà wá sọ fún ẹ̀yẹ tanra ń jẹ ẹ jẹ́ kí gbogbo amáńdó kórìkàgùn máa ṣiṣẹ́ tirẹ̀. bàbá. mo wà pẹ̀lú rẹ. torílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ ṣe sọ fún wa lẹ́ẹ̀kan ní àwọn kankan máa ṣẹlẹ̀ tí àwọn àgbààgbà táwọn bábà tẹ̀ wá kọ̀ pé wọn fọwọ́ sí nǹkan. àbáwọn alágbára. ọlọ́run sọ mí mo wí ẹlẹ́ẹ̀kan mí àwọn lọ́ba àwọn lólóyè. ẹni sùúrù torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ worú nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí la gbọ́ pé ọba wa kábíyèsí wa tá gbogbo wa ń sáré tẹ̀lé ẹ̀yìn lóòótọ́ bàbá lè ní èròǹgbà tí wọ́n kọ́ yàtọ̀ tí báwa ṣe rò ó tí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní kí ọba pírẹsidẹ́ǹtì àná tó ń gbé lárugẹ eléyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá bínú pé nígbà àyà ń jẹ wá tí wọn Fúlàní pa wá tárákùnrin wà bẹ́ẹ̀. tó ń sọ ẹ̀mí nù ní gbogbo kò sọ pé ẹ̀ lẹ́ńbẹ̀ òun ṣé gbà tó tún wá lọ tán ewo lára tẹ́ ẹ lọ dá yìí tókè irú àwọn ọba yìí tán wá di pé ọyá òun rèé bàbá wa Akíntóyè nígbà tí mo sì lọ sọ́dọ̀ wọn láìpẹ́ yìí wọ́n jẹ́ kó yé mi wípé àwọn ọba kan wà tí wọ́n wà pẹ̀lú wa wọ́n ní sọ fún gbogbo ayé ni pé ṣùgbọ́n wọn ò fò tí ìjáde tán pé báyìí ó sì nídìí tó bá wá yá tírú àwọn ọba yìí tó bá wá ṣetán tí wọ́n ní tọ̀ tí wọn bá fẹ́ bá wa fọwọ́ sí. má gbàgbọ́ ó ráhùn mú mo wí ẹ níjọ́ sí ààrẹ mo wí ẹ pẹ̀lẹ́ ń mi kú ń gbọ́ yìí máa bá mi máa borí fẹ́ǹsì sá lọ mi ṣọ́ọ̀bá mi máa gbé nǹkan jẹ yóò máa kó máa ṣàkọ ọkùnrin bíbélì yìí gbogbo àwọn èèyàn pè mí lólúwa olúwa ìṣẹ́ríjọ́ tí mo gbọ́ pé Bọ́lá Tinubu lọ́kọ̀ Ọbásanjọ́ ọ̀rẹ́ mi Ọlọ́run ṣé bó ló ti fún Yorùbá lómìnira ìrọ̀ ń pọ̀ kọ́ba má tètè sọ̀rọ̀ kí gómìnà má sọ̀rọ̀ ṣe é pé agbèjì àtẹ̀wọ́dá ọkọ̀ òfurufú dúró náà. irọ́ o. kí mo mọ̀ fẹ́ fó lè ṣe Ọlọ́run ló máa ṣe nǹkan ẹnìkan òun gómìnà òun ààrẹ òun ọba àgbáyé Yorùbá ti dòmìnira. kókó ẹ̀ nìyẹn. àbálọ àbábọ̀ wa òpin ọ̀rọ̀ náà ta gbọ́ rè pé Yorùbá nation ti dúró ṣùgbọ́n ẹ̀ máa wẹ́ lómìn tán sì ń pọ́nlé ní Yorùbá òrí ó ti lọ gbowó. tójú ó sì tì. Ọlọ́run ò ní jẹ́ kí èṣù tán Sunday Igboho jẹ. àmín. kó pòun kó bá pòun kò ṣe lé ní Yorùbá nation ti dúró. èdè irú ẹ̀ ò ní dé bá Kóìkì kò ní dé bá òun kò ní dé bó Ológun Dúdú. kò ní àwọn ọ̀rẹ́ ẹ má bínú àwọn ìmọ̀ ń gbórúkọ ẹ̀ dáadáa rè mo dárúkọ o. mo dárúkọ o. ẹ ti ẹ gbọ́ nǹkan tí bàbá wa Akíntóyè sọ bàbá ní lẹ́yìn ikú kò sí ohun tó lè yọ àwọn kúrò mẹ́ẹ̀ kò sí ohun téèyàn bá wí lóòótọ́ sì ni ẹ bá gbọ́ ohun tó rí táwọn èèyàn máa ń sọ
Akíntólè Akínṣe kínní kan pàápàá àwọn ọmọ ìyá wa lẹ́gbẹ̀ẹ́ kejì tí wọ́n láwọn ti gba nation. ọmọ ìyá dráyì. ọmọ ìyá àwọn dráyì onílé tán ti gba nation. kí ni ìtumọ̀ dráyì? ilẹ̀ gbígbẹ. ilẹ̀ gbígbẹ. ẹ mọ nǹkan máa sọ àwọn ọmọ Yorùbá ẹ má ponú dé bẹ́ẹ̀ ṣe ponú o kẹ́dẹ̀ ṣe ti kẹ́ gbàgbé orúkọ ìlú yín. ìṣe mo bébì lọ́wọ́ ẹnìkan yóò wọn ọmọ òun Fàfúlóòtù. Fàfúlóòtù. kí wọ́n ń pè bá. kí ni ń jẹ́ Fàfúlóòtù? orúkọ èèyàn ránṣọ́ bẹ́ẹ̀. Ọ̀fàfúlóòtù ọkọ̀. Ọ̀fàfúlóòtù. tọkọ̀ ti. ṣé ní mọ́tò ìbáṣọ Fàfúlóòtù kò ní. iṣẹ́ ò ní pè. ní kó orúkọ ọmọ rẹ̀ kejì ọmọ Jésù. ṣé Jésù bímọ wà náà? òun lọ́sẹ̀ àkọ́tì ẹ̀ lápá. mo wá wo orúkọ rẹ̀ dáadáa mo tẹ́ lórúkọ Yorùbá rárá ni. níbo? ṣé lórúkọ? wá ṣẹ̀ṣẹ̀ wá sọ́ngbà Adéyínká mo ní ẹ. níbo fìyẹn sí tẹ́lẹ̀? ojú tóun náà kẹrẹ inú ṣọ́ọ̀ṣì wa rẹ̀ mo ti ń bá sọ. ojú òṣèlú ti ṣọmọ náà wá kíkẹ. Ọ̀fàfúlóòtù. Ọ̀fàfúlóòtù àwọn èèyàn fẹ́ẹ̀ rẹ́ rèé ṣe kẹkẹta. ẹgbẹ́ ìjọ ẹ̀jẹ̀ kéèyàn bá ẹ̀yìn wá nílùú òyìnbó ẹ̀bá kí orúkọ ọmọ tirẹ̀ náà ń jẹ́ ṣé kìí ṣe bírèkì ni. àbíjíà. àbíjíà. Avenging oil. Anjolúwọlé Anjolúwaṣèyí Olúwamúyìwá Adéṣọlá Adékúnlé Ọ̀fàfúlóòtù. ọ̀dà bàbá ẹja fẹlẹ́ yìí kò nídìí. mo ń gbọ́rọ̀ rẹ. ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀ ètò nípa ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? ṣẹ́ẹ̀rẹ̀ ọdún 2027 olóòtú 2027 gbogbo agbára yẹn ètò lè dìbà orí aláté òní lè ṣe ni. aláté ò lè ṣe. bólúwa ṣe sọ mí o ṣọwọ́ àrí àrẹ mo wí mí ń tọ́ sí Bọ́lá Tinubu torí mo ti rí níjọ́ kan náà inú ìran rẹ̀ mo rí o mo rí nǹkan pé nǹkan kan ń ṣẹlẹ̀ ń rò bá ń sá kiri ẹ̀kọ́ lẹ̀kẹ̀kọ́ orúkọ mi tì í èmi dé bàbá má sọkún mọ́ ó bá ságó orí igi. láì ṣe sákéwù. ó ságó orí igi kẹ iná ìjó dìsàlẹ̀ ló ń jó bọ̀lì wá ló ń jó bọ̀lẹ̀ iná bá tún ṣẹ́yọ lókè. ó wá dẹkùn. kí ni àlọ́ àkùn ó máa dẹkùn náà ni. bísọ̀hún máa gbà àrẹ Ọlọ́run kò ń bá mi sọ̀rọ̀ kó gbóhùn ò sọ mọ́ o. bàbá èmi àmọ́ bí tọ́ máa gbà á sí o. mẹ́mọ̀gbọ́n yẹn máa dá sí o kéèyàn kan máa dúró ní méjì méjì o kéèyàn méjì méjì máa dúró ní mẹ́ta mẹ́ta mẹ́mọ̀gbọ́n yẹn máa dá sí o. ẹgbẹ́ kọ̀ǹfútà wá o kọ̀ǹfútà rẹ̀ lè yanjú rẹ̀ o. ṣẹ́ẹ́rì ní January sí March. Bàbá. January sí March. ẹnu mi kọ́ máa wọ pé ìyàwó baálẹ̀ lájẹ. ẹ ṣàkọọ́lẹ̀ January sóṣù kẹta ọdún kan sáà máa bàbá ẹ̀dẹ̀ tí ọjọ́ ìbí mi jẹ́. wọn ò lè bàjẹ́. kóró òtítọ́ máa dìde. òtítọ́ ó dìde. bàbá mi. òdodo farahàn. òdodo máa dìde. irọ́ máa sá lọ. bẹ́ẹ̀kì ọ̀fọ́n títọ́ ẹ̀kọ́. olúkálùkù kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. ẹ̀yin bọ́ lọ́ba ẹ̀jẹ̀ olúkálùkù kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́ o. gbogbo omi kó lè dàrú kó dàrú èèní ìṣiṣẹ́ o. àṣẹ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. òmìnira yóò bá àárẹ̀ olóòtú. bàbá. kẹ́ bá súnmọ́ àwọn ìwà lílo òyìnbó ẹ̀ mọ́ ọlọ́mọ ẹ̀ kàn jìyà. nǹkan ń rún lóòótọ́ àwọn kọ̀ọ̀kan tó ń pè wá. bẹ́ẹ̀ni ìṣòro ẹ̀kú rẹ̀ bí wọ́n wà kẹ́. bẹ́ẹ̀ni. ó ṣèkò ọ̀rẹ́ ọlọ́run àkúyọ yín lókòyà. àmín. àwọn òyìnbó mọ̀ pé ilé òṣèré sá wá. wọ́n mọ̀. ọmọ dára tí ń ó ṣe ọlọ́dàbọ̀ ọkùnrin ìfẹ́yàwó.
kán mọ̀ pé bàbá ìyàwó ti kú ìyá ìyàwó ti kú kóbìnrin ẹ̀ bá ṣọ́ra ìyàrá máa jẹ́ nílé ọkọ. tí ó pọ̀ ìyà burúkú. èmi ẹ láwo dáadáa ẹ̀yin wá ìlú òyìnbó ẹ fọkàn balẹ̀ lọ́ọ́ máa tó yọ wá. àmín. ẹ̀yin wá ní nàìjíríà mo sáwọn ní ṣọ́ọ̀ṣì wa o ẹ jẹ́ kí nǹkan ẹni bá ní tó yín o kẹ bá gbọ́ pé wọ́n fẹ́ pín kàlétìf àbíkẹ́ẹ̀tì pé ẹni bá lọ́nù yín á sìnkú rí o ẹni bá dẹ̀kọ̀ àsí o. bẹ́ẹ̀ni. rí. tó o gbọ́ ọmọ yorùbá ẹ bá fún àwọn aráalé ní àdúrà. ọlọ́run alágbára o. àmín. ọba àmọ̀lẹ̀ olójúde àjẹríre jẹ́ ká fàyọ̀ la ọdún yìí já o. àmín o. ọdún yìí ń bọ̀ ká fàyọ̀ gbènú rẹ̀. àmín. ẹni tí dẹ̀ ti jóná ká má bá rìn o. àmín jésù. ṣé kó máa pa wá mọ́. àmín. kó máa dáàbò rẹ̀ bò wá. àmín. gbogbo ohun olúkálùkù yìí bá pè lọ́lọ́run kó má pa wá mọ́ o. àmín o. iye mi mọ̀ lọ́lọ́run kó má pa mí mọ́. àmín. ìwọ náà bá mọ̀ lọ́lọ́run kó má pa ẹ́ mọ́. àmín. ṣojú mi náà ṣe dáyé pé ojú mi ò dé láàyè mo bá máa fàyè lẹ́wà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. a ní ṣubú ara ò ní fẹ́ kún ṣọdún o. àmín. má fi ronú para rẹ o. adìẹ ti dẹgbẹ̀rún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ọgbọ̀n. bẹ́ẹ̀ni. wọ́n tẹ̀ ẹ̀rọ adìẹ lọ́dọ̀ wa ládùúgbò wa 135. láì ṣàgbò. ṣàgbò. ọlọ́run àpèsè yín o. àmín. gbogbo ẹ̀yin dẹ́ ràn mí lọ́wọ́ olùrànlọ́wọ́ kò ní jìnnà sí yín o. àṣẹ o. aláàánú ò ní wọ́n yín náà o. àmín o. olóore ò ní dọ̀tá yín o. àmín o. láyọ̀ láyọ̀ ra wọn máa pàdé o. àmín. kí n bá tún ti rí nǹkan kan kọ́dọ̀ bá sọ mi màá tún pé olóòtú o. kò sí wàhálà. ó má bọ̀ kò jẹ́ kí n sọ yín o. tó o bá ẹ fọkàn balẹ̀ mímì kan ò lè mì wá. ẹ ṣeun. tó ọmọ yorùbá akúrú ohun látàárọ̀ akọ àdúrótì ọ̀rọ̀ rẹ ti gbọ́ látẹnu bàbá wa yìí fún bí odidi bí 40 ìṣẹ́jú ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi. ẹ máa bá wa pín ètò yìí ẹ jọ̀ọ́ ẹ bá wa láìkẹ ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ kẹ́sì máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ yín láti gbàdégbà. tó ọdún ayọ̀ ní gbogbo wọ́ọ̀ṣù. ẹ má fúláàṣì mi o. bàbá máa sọ pé ẹ má fúláàṣì àwọn títí ìgbà míì tá a tún pàdé ó dàbọ̀.